Orúkọ mi ni Mrs. Arugu Master Adijoke. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ àjọ̀dún tá a darí yìí tí Ọlọ́run jẹ́ pípọ̀ láyé àti àlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí a dá ọjọ́ tọ́jọ́ kù láyé àti àlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń darí ọjọ́ bẹ́ẹ̀ tí kì í ṣe é ṣe fún wọn láti jẹ́ kí wọ́n rí ọjọ́ náà tàbí kí ìdíwọ́ kan kó ṣẹlẹ̀. A dá gbogbo òkú padà sọ́dọ̀ Ọlọ́run torí pé ó mọ ọjọ́ kò láyọ̀. A péjọ apèsè ọmọ ẹgbẹ́ èèyàn kú àárárí gbọbi lórí ẹnìkankan. Gbogbo àwọn tá a fi wé pé wọ́n ti gbé wọ́n sì pé wám wám síbi àjọ̀dún wa lénìí. Àjọ̀dún ẹgbẹ́ aránsọ ti ẹ̀ka ìfẹsẹ̀wọ́pọ̀ ọ̀dà nígbà ìpè ló kò lọ́jọ́ òní tá à ń ṣe. A dúpẹ́ Fọlọ́run sí ọjọ́ náà kó láyọ̀ sí àlàáfíà. A wá fi àsìkò yìí kí gbogbo àwọn olóyè wa àwọn alága láti local government. Mo kí àwọn ọmọ ẹgbẹ́ mi pátápátá láti orí charity tó ń lọ. Chairman tó ń lọ, alága Ibrahim Ahmed àti Chief Mrs. Tony Adeleke, àwọn ni wọ́n gbé ipò sílẹ̀ táwa fi tẹ́wọ́ gbà. A dúpẹ́ lọ́wọ́ wọn fún ìmọrírì wọn torí tí ò bá sí àwọn kò sí àwa. So mo kí wọn kó àṣeyọrí tí wọ́n ṣe láti bí ọdún mẹ́fà sẹ́yìn. Ọlọ́run a máa sì wọ́n lẹ́yìn, ojú òní sì wọ́n. Mo wá dúpẹ́ lọ́wọ́ alága mi Bam Bam Chief Idris Akorede tí wọ́n jẹ́ alága local government wa. Mo mọ rírì wọn púpọ̀. Wọ́n kú àtìlẹyìn mi ní gbogbo ìgbà nígbà gbogbo tó fi dé orí gbogbo àwọn alága pátápátá local government. Mo kí ìyá wa ìyá Àrèmọ Dickness Àrèmọ fún àtìlẹyìn wọn lórí ẹgbẹ́ ìfẹsẹ̀wọ́pọ̀ ọ̀dà nígbà ìtìrì tí wọ́n jẹ́ bàjẹ́ tí wọ́n jẹ́ kójú ó ti wà tán bá wá gbé. Wọ́n á kí comrade mi dáadáa ọmọ ọlá. Wọ́n ṣe gan mo mọ rírì wọn o. Ọlọ́run a máa wà pẹ̀lú wọn ojú òní tí wọ́n. Wọ́n kó àtìlẹyìn wa, wọ́n kó àìdúró, wọ́n kó àìgbàgbé, wọ́n kú sùúrù, wọ́n kó àṣeyọrí torí àwọn náà jẹ́ aláṣeyọrí lénìí. Mo kí bàbá wa parapọ̀ yẹ aránsọ ilẹ̀ Ìbàdàn ti ẹgbẹ́ dá. Bàbá wa Àjùmọ̀bí Ibrahim fún àdúrótì wọn, fún àdúrà wọn, fún ìfọwọ́sowọ́pọ̀ wọn lórí wa. Wọn jẹ́ kójú ó tì wá lágbára lọ́run ojú òní tí wọn náà bá wá lọ́rẹ̀ ẹ̀mí wọn, nǹkan ò ní ṣe ẹ̀mí wọn. Mo wá kí gbogbo àwọn èèyàn wa pátápátá láti local government. Mo kí gbogbo àwọn èèyàn pátápátá láti ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá. Mo kí gbogbo àwọn èèyàn pátápátá níbi gbogbo tí wọ́n ti wá káàkiri Ẹgbẹ́dá Ọyọ́ State ilẹ̀ Ìbàdàn. Mo wá kí gbogbo àwọn olóyè tuntun pátápátá lénìí tá à ń ṣe oyè tuntun lénìí látorí chairman mi Lékan Adédèjì àti èmi tí mo jẹ́ alága obìnrin lénìí Adéjọ́kẹ́ Arógun Masa àti gbogbo àwọn ìgbìmọ̀ mi pátápátá pé a kú ọdún ojú màrá ọdún oyè tá a wá jẹ lónìí à ń jẹ lékún lọ́wọ́ à ń jẹ lárùn lọ́wọ́ ara rẹ láàfin lò nǹkan ò ní ṣe wá kò ní ṣe mi wá o ọmọ ẹgbẹ́ ò máa lé sí i ẹgbẹ́ ò ní dàrú wà lẹ́dàá kò ní débẹ̀ ẹnì kankan o a mọ̀ mọ̀ ṣe o ọgbọ́n ìmọ̀ àti òye tá a fi ṣe tá a fi ṣàṣeyọrí ọlọ́run yóò fi fún wa ọlọ́run wà ní jẹ́ ká ṣe àwọn ọmọ ẹgbẹ́ náà à ní ṣì wọ́n darí ojú ò ní sì wá o tí wọ́n fi àsìkò dúpẹ́ lọ́wọ́ adé orí mi torí nígbà tí wọ́n fún mi ní òye láti ẹ̀ka dé ẹgbẹ́dá tí mo délé tí mo ṣàlàyé fún wọn tí wọ́n bá ní kò ṣeé ṣe fún mi kò sí nǹkan tí mo fẹ́ ṣe lẹ́yìn mi mo fi ìfọwọ́sowọ́pọ̀ wọn àti àtìlẹyìn wọn fún àti àṣeyọrí àjọ̀dún ìlénìí mo mọ rírì wọn o wọ́n ṣe wọ́n wọ́n pè fún mi màá máa rí wọn bá. Mo kí gbogbo àwọn tó wá pátápátá o àwọn ẹ̀gbọ́n àwọn àbúrò àwọn ọ̀rẹ́ àwọn ẹbí àwọn ará ojúlùmọ̀ ní gbogbo tó ti wá àdélébáre àrìnàkore àkòyá ibi o ìdààmú wàhálà kò ní jẹ́ tẹ̀lé kankan o a mọ̀ èrè bára wa ṣe o mo tún wá kí wa kú múra àjọ̀dún tẹ́lọ́ọ̀zì tó ń bọ̀ lọ́nà ní 30 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Mo kí gbogbo àwọn ẹgbẹ́ aránsọ pátápátá lọ́yọ̀ state mo kí gbogbo àwọn ẹgbẹ́ aránsọ pátápátá ní ìbílẹ̀ Ẹgbẹ́dá mo kí gbogbo àwọn ẹgbẹ́ aránsọ pátápátá ní ẹ̀ka Adégbà Ọlọ́dẹ 1-2-3 lágbára ọlọ́run yóò ṣojú ẹ̀mí wa ọ̀bàníjẹ́ kò ní dàpọ̀ máyọ̀ wa àníṣìwé àníṣìṣe àníṣìran o ojú òun tí wa o àdélébáre àrìnàkúre àkòyá ibi o ọ̀la bísímíláì ràmọ́nì ọ̀hẹ́ iná àti ilẹ̀ kàríkà ọ̀sọ̀rà pàṣọ́ọ̀lù ìlú kàwá àríyànṣẹ́ àríyàtàwọ̀ làbúsà. Orúkọ sí mi ni Mrs. Arugu Master Adijoke Master.